ẹyin tèmi ẹ kalẹ ibi tẹ bá ti ń wò mí o ẹ kalẹ ṣé dáadáa mo bá yín o orúkọ tèmi ò yí padà kẹmi kọlá lórúkọ tèmi ń jẹ ọrọ mi ò ní pọ ní alẹ yìí ó tiẹ ní àwọn kankan tí mo rí tó jẹ ìyàlẹnu fún mi pé irú ẹ ó yẹ kó máa ṣẹlẹ ní ilẹ nàìjíríà wa tá a wà yìí pẹlú bá a ṣe sọ pé alájú tó àkàwé tó àwa ní báyìí àwa níbí àwa lọ́hún ní social media tá a wà yìí kì í ṣàánìkan la wà lórí social media yìí gbogbo àgbáyé ló wà lórí social media ghana wà ń bí togo àwọn america london gbogbo àwọn europe gbogbo alára jíjọ wà lórí social media yìí ó wá yà mí lẹ́nu pé tí àwa nàìjíríà nìkan ni ó wá yàtọ̀ tí nǹkan bá ṣe wá lórí nílẹ̀ ayé wa social media là ń bọ̀ tí nǹkan bá ṣe anything tó bá ṣẹlẹ̀ sí wa kí ló dé tó fi máa rí báyẹn mo fẹ́ fi kọ́kọ́ hàn yín ẹ̀yin tèmi o kẹ́ ẹ mọ̀ pé nǹkan tí social media máa dálẹ̀ níbi tá nílẹ̀ ayé ní nàìjíríà yìí tó bá yá apá social media gan ò ní ka mo fẹ́ fi kọ́kọ́ hàn yín ẹ wo àwọn ọmọ yìí. ṣé ẹ ti rí wọn báyìí mi ìfẹ́ ṣú ẹ lọ títí ẹ̀yìn tèmi torí tí n bá ṣú ẹ jù wọn mọ wọn lè blọọkì péjì mi torí ẹ eléyìí tí mo fún yẹn ó wà lọ́wọ́ mi bọ̀ tí mi lè máa fún yàn kò ń ṣe kan tó wúyàn lórí nǹkan ìbànújẹ́ ọkàn ni kí ló ṣe wá nàìjíríà nǹkan tọ́lábìnrin yẹn ń sọ àwọn ọmọ mẹ́ta tẹ rí yan ọkùnrin kan ló wà nínú wọn obìnrin méjì ó ní wọn jí owó òun ó dẹ̀ já àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí ìwòwò ọmọlúàbí ẹgbẹ́ ọbọná ti ń ṣe irú ẹ̀ lóòótọ́ o lè láwọn ọmọ yìí èmi ò sọpọ́ọ̀tì ẹni tó bá ń gàlè ẹ má ṣì mí gbọ́ o nǹkan burúkú ayé àtọ̀run làwọn ọmọ yẹn ṣe olè ni wọ́n nǹkan tó yẹ kó o ṣe wọ arábìnrin olórí burúkú tó ní olówó igbó tó ń ṣílẹ̀kùn fólè bóyá lóde láyé ẹ̀ dẹ̀ ṣe lè dá pẹ̀lú àtàwọn ọmọ yẹn ní nǹkan tó ṣe fún àwọn ọmọ yẹn ní èmi ní àná ni mo ti ló yẹ kí ti ṣiṣẹ́ àtìyẹn àná náà ni ó dàbí pé àná ni mo rí ṣá ó wá já ọmọ ọlọ́mọ sí wòwò police station wà bí o lè máwọn ọmọ yẹn lọ ẹ gbà mí èmi ò màrú eléyìí rí o police station wà bí o lè máwọn ọmọ yẹn lọ kó lọ káwọn ọlọ́pàá rẹ̀ sì wọ́n pé wọ́n máa tì wọ́n mọ́lẹ̀ ni wọ́n máa jẹ́lì wọ́n ní kò sí lè tẹ́ tó ṣe ń bẹ̀ wà lájà iná yìí o wá tú àgbọ̀gbọ̀n sí wòwò ọmọlúàbí o tún wá lórí láyà o tún wá ń kámẹ́rà wọn o tún wá gbé social media o gbé sí facebook gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní wò wọ́n jọ tó rọ ọlọ́run wọ olórí burúkú ìyá olówó tó bá jẹ́ wípé àwọn olè ló wá ká ẹ mọ́lé ńkọ́ kí ló fẹ́ ṣe o tó bá jẹ́ àwọn olè ló wá ká ẹ mọ́lé ó yẹ kí àwọn ọlọ́pàá lè arrest woman yìí nǹkan burúkú ayé àtọ̀run òun ló ṣe yẹn o ti rówó ẹ̀ gbà ó yẹ ẹ́nìtì ló lè ṣe fún wọn èmi ò láì ẹ má ṣì mí gbẹ̀yìn tẹ́ bá ń wò mí o ẹ jọ tó rọ ọlọ́run ẹ má ṣì mí gbọ́ èmi gan ò nífẹ̀ẹ́ sí kíyàn máa jalè ṣùgbọ́n eléyìí tó ṣe yìí ó ti kọjá yẹ ọlọ́pàá tó àwọn ọlọ́pàá bá rí nǹkan tó ṣe yìí wọ́n á gbé ẹ wọ́n á dẹ̀ tiẹ̀ mọ́lé wà á ṣe ẹ̀wọ̀n lórí owó ẹ̀ wà á tún jẹ̀bi kí ló ń ṣe yín náà ẹni kọ́kọ́ lọ ilé wa lórí social media ẹ̀yin ni kọ́kọ́ lè wà lórí social media ojú àlàsódì ló ń wọ́ọ̀rì gbogbo yín ẹ̀yin àgbègbè àwa yorùbá orí ojú àlàsẹ́yìn gbogbo tó bá ṣe yín bẹ̀ orí facebook lẹ́ bọ̀ ó ní agbára o gbogbo eléyìí nǹkan tó ń ṣòro social media òun mo fẹ́ mú wá lénìí nǹkan náà tún ṣẹlẹ̀ mi ì tẹ̀fẹ́ ṣó lédi yẹn ni torí àánú abiyamọ ṣe mí ìyẹn ó lọ kí boyfriend yẹn lé kò mọ̀ pé olè kò mọ̀ pé wọ́n ti ń wá ìyẹn ní kó wá ó ní ohun ta bàtà ẹ̀mọ̀ àwọn tó ń ta ọjà náà láì ló ní kó wá báwọn bọ́n ṣe ṣàṣẹ mọ́ra nìyẹn ọlọ́mọ yẹn kó rí tako yìí oríṣi àtakò ọmọbìnrin kékeré ọmọ just 25 years ẹ̀yìn ọlọ́pàá ọlọ́pàá tó yẹ ká tó lọ sábà ṣé mo sọ nísìsiyìí pé ẹ̀kọ́ àrẹ́sì ṣé ọlọ́pàá tí wọ́n máa àrẹ́sì ẹ̀ náà ẹ̀wọ̀n nǹkan tóun náà ṣe
e fi ole nle e fi oda re nle iwo omokunrin olopa yen se o ti mi ni ge yen ni abo ti mori tele tele abo ti to si e ko gba fun e o wa fi ole nle odarun e se oju yen lo titi o wa lo mu o ti e wo po biwe sile o wa panko ibu go mi ro pon won panko sa owo ole yen o e wa bere si ni disgrace omo yen omo e de so pe ke ma so oju ke ma so oju e jo to olohun gba te ti ri eni to jale kini o e ni any right eyan olopa yi lati tu ma so oju face ma so face omo yen e ni right because ise pe baya olopa ti odaran ti sa odaran wa lodo yin eni to se ko buruku si wa legbe yin ise pe o sa lo mo yin lowo pe e ri o oke gba ta ri o agbodo mu eni ta ri ni yare o every o se tu wa ese tu wa lo show face omo gun ye be sin this day se iwo omo kun olopa yi o ye ki olopa o ye ki won sack enu se olopa o ye lati sise olopa eyin omo to ko wa bale jele eyin olopa mi eyin go le boju wa ge ni gbogbo bi e mu odaran niyan adupe pon mu odaran e tu ye ko ye face eni ti o jale gan ti ba pade lola mi mo tori e show oju e ka ri boye de ti gbo lowo eni ko ye mi omo lomo to lo taja o wa ni se o ti ba sun emi lo ba sun emi le boyfriend e nko e turu e to n ba to se show ma gba e wo ru ibere apoda ti olopa yen be lowo omo yen ibere arindin ibere ni ti opo le ti bale lo n be lowo omo ku omo burin yen na show ti do eri eyin to ba du eri e ma binu eyin temi o oro ti won so e ko ye ki ma so ti o ti du eri to ati du eri ko so fun mi a to n ba de find out pe o ti du eri o ma se kini ko se na le n se yi abi ise o ise yin ti dise mo yin lowo o tori eledo omo yen ko ni sadura fun yin e mo pa omo mi gbogbo omo te ri awon omo sisi yen mi inu won to e je ki so ko fun mi won to ba ni ri iya ki ya won ba nuwo lowo won ma n taja online won lo ma fi gbo bukata aye won o na ma fi sanwo school ika odogba omo mi a de fe kawe ba o miss won le ma fi ni pe gbogbo won ni ata bata ni ata so ni ata yarin ni ata shame gbogbo nkan no ta online o de tin ta won na ma fi ri o ngege se gbogbo o se nkan ti se ebri loju titi pe o jo alasewo ni omo ti mo ri ejo eyin temi te nwo mi te ma wo mi later se omo yen o jo omo ti o ja alasewo oju egun oju omo asa tutu wa je alasewo gan ise e lo nse ko ti a je po alasewo gan le wa pa ni odo e right yin ko so oju e o ye ki awon eyan dide si oro omo omobirin tori ana omo yen se mi o kari omo yen ti baje o se iru yen ni omo mi ma buru yen wa le ni isi mi nigba ko fe mi ni pa lo fun mi nigba ko fe bo le se ma momo ma ba igbesi aye awon omo lomo je de ni nsise iru eyin te ka ma saba eyin gogon le tun se nkan buruku o ga o yen mo ni ki wa so ele gbogbo awon nkan to nsele te pe online te le wa yen onu fe se lale eh a de ti fe lo si ti anti wa oto bonla anti wa pataki iyawo baba wa wasu ainde igba kan baba wo fe mo o baba ti na won fe mo wasu ainde won te wa fe ngba won na won ko ti e won te so won na won fe ohun lo ti re mo baba so oro e mu fe mu o tojo meta e mo eni ti o ba se nkan emi o like ma so re yin olodun de ri mi e like bo te le to se yin ele to se o ye ki awon eyan na kon tu ka tu kogbon la re ka de tu mo bi ko se nlo e gbon nkan to sele nbi e gbon nkan to se
Ẹ jẹ́ kí n fojú ẹ̀ hàn. Mọ́ṣẹ́. Orí ẹ ló burú. Ṣọlá ó ń ṣe èrè ni. Ìwọ ní kò tó sẹ́ni torí tẹ bá ti fẹ́ parapọ̀ báyọ̀ ọjà kẹ́balẹ̀ sọ pé frosta ní gbogbo yín. Ẹ máa parapọ̀ báyìí ni pé wọ́n ti sọ pé àwọn tó rajà yẹn bóyá wọn ò fẹ́ fún mi wọn ò fẹ́ rajà mọ́ wọ́n dẹ̀ fẹ́ ṣe nǹkankan. Èmi ó mọ nǹkan tó ṣẹlẹ̀ mo mọ̀ pé bóyá owó ẹ̀ wà ń bẹ̀ o ní for the first time. Gbà tí mo gbé wá South Africa ṣó mess up ni. Torí pé ọlọ́jọ́ yìí káàkiri àwọn alájàálẹ̀ àwọn frosta. Ṣé mo sọ mo ní aláàjì sọ lọ́jọ́ tí mo kọ́kọ́ gbé ẹ lọ síwájú ó ní kó má jẹ́ ká bá yé obìnrin jẹ́. Mo ní kí ni túbọ̀ kò ní dá mọ̀ bálẹ̀ kò ní dá gbogbo ara lé wa àwọn ni kò ní yé. Tó o bá tún yọ mí lẹ́nu orí wa ó wọ mọ́tò ó máa forí ṣọ́gbọ́. Wọ́n lọ́mọ ikú bẹ́ẹ̀ ni mo ṣẹ́pẹ̀ fún ẹ torí pé ò fẹ́ kí n sinmi láyé. Bóyá máa sọ̀rọ̀ olórí burúkú Adéọlá náà olùsí gbogbo yín. Ọ̀rọ̀ mi sọ yìí ẹ fi dára padà sí ìgbà yẹn tó bá yá àfojúsùn sọ̀rọ̀ fún ọmọ yìí. Tani ẹ máa gbọ́ olóṣì ọmọ yìí olóṣì ọmọ yìí èmi mo ṣèyàwó fún èmi rọ lọ sùn wọ́n wá ṣe wọ́n wá tó máa máa fi bí ṣé ò gbé mi náà pẹ̀lú ìfẹ́lẹ́ lọ́ọ́ fi àjà lẹ̀ ni tẹ́lẹ̀ pa mí dáa olórí burúkú ọmọ ṣé ẹ tẹ́gbọ́n máa ń wò tálájì kí lálájì ṣe mọ̀ pé ká má bàá yọ ọmọ ìjẹ́ kí lálájì ṣe mọ̀ kí lè àìjẹ́ ṣe mọ̀ orí ẹ̀ burú ẹ̀yọ́ ti kọ́ ma ẹ mọ̀ pé ojúlẹ̀ ẹ máa fara pamọ́ ẹ lè máa bá mi jà ẹ lè máa fara pamọ́ jẹ mí níyà ara yín ẹ máa jẹ ìyà. Ó ní agbára ẹ wo ó máa ṣe o ó ṣe kí ni ó máa ṣe o ṣe ni ẹni tí mo fẹ́ bá sọ̀rọ̀ àwọn ẹbí ọtọ bọ́lá lèmi fẹ́ bá sọ̀rọ̀ àwọn ẹbí ẹ̀ kí ló ń ṣe yín ẹ̀yin ẹbí ọtọ bọ́lá gan ẹni lọ́wọ́ ẹ ti dì sẹ́rù ṣé ìyá náà ló jẹ́ nínú ẹbí ọtọ bọ́lá yẹn náà tó yàn ìyá ń jẹ yín o tí yóò bá jẹ yín ní nǹkan tí ọmọbìnrin ti ń fojú yín rí látọjọ́ yìí tó bá fẹ́ fún yín lówó ó máa wá sọ̀nláìn ni gbogbo tí ọtọ bọ́lá bá fẹ́ ṣe fún yín láyé ó máa rí pé òun wà ní ọ̀nláìn ó fẹ́ fún ìyá ẹ̀ lówó ó fẹ́ fún ìyá ẹ̀ ní 100 naira lásán ó máa wá sọ̀nláìn ni ó fẹ́ fún ìyá ẹ̀ 50 naira lásán ó máa wá sọ̀nláìn ni bọ́lá ti ń ṣe irú ẹ̀ ẹgbẹ́ tó ná ní gbogbo àgbáyé ní gbogbo àtàwọn social media tálẹ́ni tó ti ṣe irú ẹ̀ rí tẹ̀ mọ́ tó gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ sí ó gbọ́dọ̀ wá sọ̀nláìn wá sọ ni kò fẹ́ fún yàn lówó lásán wà wá sọ̀nà ẹ pa aláìta ló fẹ́ fún lówó àti ẹ̀gbọ́ ìyá tó bí ẹ nínú ẹ wo ẹyin tí ẹ ti ẹ mọ́nísà ń sọ̀rọ̀ nípẹ̀ ọ̀rọ̀ ọ̀tọ̀ bọ́lá bọ́lá fọláṣadé ọ̀tọ̀ bọ́lá tó wà ní canada ni mo ń sọ ẹni tó ń ṣépè fún tó ń wa òjò ìpèlé lórí first born ọ̀tọ̀ bọ́lá ni orúkọ ọmọ yẹn á máa jẹ́ orúkọ alákùnrin yẹn á máa jẹ́ torí mi rè pé ọmọ géńdé ọlọ́run ni ọmọ 33 years ni orúkọ á máa jẹ́ ṣọlá ó dẹ̀ ti fẹ́yàwó ti bímọ òun ni ọ̀tọ̀ bọ́lá ń rọ̀ pèlé lórí o tó ló máa kú o tó ló máa ṣe kinní kan o tó ló yọ ń lẹ́nu o ẹni kí ló fa èpè tó ṣẹ́ fún ọmọ ẹ̀yìn kọ́ra tó ń fún mọ́ gbogbo èèyàn yìí ẹ̀ gbọ́lẹ́jọ́ mẹ́ta tó ní mọ́tò ń sọnù tó ní mọ́tò ń kan sọnù kinní kan kinní kan ìkọ́ra ẹ̀ ló fi ń mọ́yàn ó ń sọ ní ìsìn ó ní ṣọlá ni ò jẹ́ kí àwọn yẹn tó pé ìyá yẹn máa ń pè òun ó máa dáṣì ọmọ òun lówó ó máa dáṣì òun lówó ó rajà lọ́wọ́ òun lẹ́yìn ìgbà tó rajà tán ìyá yẹn tún fún un lówó ní ìsìn ìyá yẹn wá fún un lówó mọ́ nǹkan tó bá kanra dé tó fi ní pé ó ní ṣọlá ló ń ṣe òun ìyá yẹn ò fi fún un lówó mọ́ ó ní ṣọlá ló ń ṣe òun àtàwọn ará ilé òun ló ń ṣe òun tí wọ́n ti fún un lówó mọ́ ṣé èmi tí mo ti sọ ti pé ẹ mọ̀ ó pé ó tọ́jọ́ mẹ́ta mi ìfẹ́ máa sọ̀rọ̀ ẹ mọ́ sí ẹ tí mo ti mọ̀ ti pé mo ti mọ̀ pé ọmọbìnrin yẹn kò gbádùn torí mi wèrè títí ẹ kì í ti wá ṣe wèrè ọlọ́mọ wèrè tí ẹ tún kọjá wèrè ṣe bẹ́ẹ̀ ní tí ẹ ló pè ní wèrè nàìjíríà wèrè ẹ̀ tí ẹ ó tún dá o ṣe bẹ́ẹ̀ ní tí ẹ lọ́jọ́ sọ lọ́jọ́ tí ẹ sọ̀rọ̀ mọ́rọ́mọ́ bí ọmọ lúàbí ìyẹn náà wo àìntí ẹ náà àkọ́bí àìntí ẹ bóyá ìpè ìdílé tiẹ̀ la máa pè àkọ́bí àìntí ẹ náà ìyẹn náà ń bá àkọ́bí ọmọ ẹ ìyẹn náà kì í bá sọ̀rọ̀ òun tiẹ̀ ń bá wọn ṣẹ́ tuntun mi tiẹ̀ ń dùn pé ọtọ́ bọ́lá ti ṣe ìjò àìntí ọtọ́ bọ́lá ti ṣe ìjò fọláṣadé ti ṣe ìjò tuntun mi tiẹ̀ ń dùn pé àìntí ti ṣe ìjò tó bá wọn parí ìjà ń gbà yẹn àṣé
In fact, ogun yi o ye ki e mojuto ni kare o. Eyin ara kare, eyin omo kare o. Eyin omo kare o e mojuto oro ebi Otobola yi o. Eyin ajaguna ni kare e mojuto oro Otobola yi. Nkan to nse anti e o nse o e po nko ti e fa ko gbe titi e ni e mu. Wo orisirisi lo wa. Were ti e were ti o ti ko nse were te pe eyan tete ma mu. Sugbon ti nkan e ba de si e mo pe confirm with it ile e wole to se ni Canada to ni eyan kan to ba bobo yen je omo jebu ode omo jebu ni ba jebu ode mi te omo jebu to je to ni o tomato lo won ti lo ji emi oriru erin o iwo to lo load container ki se pe fridge ni ki se pe television to ma n fo okan gbe ori di container o de wan be nigba to n load e ti to fi load e ti won fi fi eyan kan sinu container yen emi o ti bi to ti sele ri o Otobola nikan odi en mo ti ma riru e awa ta ti wa ni ise clearing gan tipetipe gan mi ti ri kiko importer ko so pe ah o n load container won gbe moto yen moto to ti wa de ship side to ti wa de be ko wa ni pe osolopo ra awon kon ni awon ede na won o gbe moto pe ko awon kon imi bu kan mo tun gbo ti yen so pe ko fun lowo igen lo yin ja throughout e ni bayi o n ja o to bra je ki so fun e bo se wa yen to ba pe germany lo wa ni germany lo wa ni abi o wa ni any europe country won ati gbo mo yen lowo e o n bom o n ba book bukola ninu je lojojumo omo e de sunkun be yen ki lo de o lanu o n sabi amo bi gidi Otobola o n sabi amo gidi omo e de su e mo de n bo mo yen sunkun mo de n bo mo yen ke omo e de sunkun omo to n fo okun o ni won hit e o ni won gba ni o ni won so ri e mo kuta ni o ni won se kini lomo ti won fo okun omo e ko ti e wo pe igbesi aye wo ni ya won loyi nko to mo e ro ni e o wo titi pe se iya lele mi abi omo langidi omo e de n ke o wa so pe kini kan o ye kan gba mo yen lowo e ijoba Canada yen mi ro pon si ri soro e o ye kan fi oro e we lo o ye ki won ite gba Bukola lowo Adebukola ko ma ba yo omo yen je ko ma were yen ko ma wo opolo omo yen were ti wa lare gan Otobola no oni were o were ti e wo temi to Otobola ba nse pe fun yen ma da lohun mo o omo binu e sola lo gbe se pe to yi o eru olohun de ba mi ara mi pu ma so pe are ni to le fi inu yi fi gbe omo fun osu mesan kudu a ma hun epele omo yen lori to yen bola ha se abi amo lele abi abi agba o de nse pe fun omo yen erele ni ija lola o ni wa atawon ebi e nse mo ko ti e like ele ton pe ni tope nu aburo eyen iyen mo e iyen ti o mo we o mo pe eyin o ti e fe ma gboro e rara toro mo pe to n ba be se erele ni to ojo keji wa baja ojo ti eyin ti e n bo lati ilu to n lo so gijo ti o fe lo ba ma meji bo n gbe ga eyin ti e ojo keji abi ojo keta o tun se pe fine ti yen nbe o tun se pe fun o si wa je gbogbo nkan to ba nse Otobola gbogbo nkan to ba nse ile aye e o n bo lo online yen facebook ni lo ti nse gbogbo nkan Adeola ti o n pon gege to ni ko mo ti so na mo ni mo na Adeola ti ele n kowo si lowo yi to ba ya mo ni pe ja abi bi pe mo ti ri nkan to n bo o n ko lo tun mo pe fun yin omo babe ori gbogbo yin o gbogbo awon ebi eyan ori won gan ko na gboro ona ma gen niru eni ebi o ti ele wa nu ebi wa to wa gan ni lodo wa gan o n gba lori wa iru e ati eni wo epe meje wo lo ni o wo ki lo ni tele ko ni ti were are wa double wa bu won le ni o to keji wa fa won mora won tun ma wa sodu e o jo yi pe iwo ni ko lo so ire nu awon ebi e o jo yi pe iwo ni ko lo ni owo lowo nu awon ebi e to le ti poju iwo si ti poju bo se ko wo si baya to bi enu be lo n ko ba egbe lo n ko ba abure lo n ko ba omo to bi ninu so ye ko je ru iwo yi lo ye kan to wa ma ba fun anything fun any help at all ko je ko wa be fun any help rara ko je kan ti e mo po nrin to ba pe won gogo e kan ma gbe iru ondo wo ni tin o ga won do tin ni mo riri o ti ara yin tede ko do ti bo ara e fi do ti we en jeun gbogbo nje te nje o nje iwo si le nje o se wedi fun omo e o de si so di ola o se wedi fun omo e omo to bi ninu o de si so di ola
awon to ngba nkan lowo olori buku eyan ni won olo ma je ngba nkan lowo oru awon to de to de ntele e awon yen won o le be so ile to njododo won o le be so ile to njododo oro ipe omo eni lo omo eni igba to te npo omo esere lenu je meta nu mi te ti dun pe a ma dupe to fi woto omo eun omo mi re omo mi on ko lo tuke pe mo to tu bere si pe se pe o nu omo egbe lo sajale ti ya ba da omo ma da iwo lo fo ra ona ajale han to pe lo to atododo lo omo yen lo sajale iwo lo fi ona ajale iwo lo fi han ko si ko se pe baya wa nkan kiri iwo gogo lo mu fu fi ona ajale lo fi han tori ko mo efele ri iwo lo fi mo efele gbogbo ye to nse owo e lo ti ba otobola ko je ko ri e pe ko ye se pe fo mo to bi wa se pe fo mo lomo o wa ba te se pe pe o le je nkan kan to o ti gbo mo titi e gan se pe so eyin temi te wa lori Facebook abi te wa ni anywhere ti otobola ba ti se pe e ma da lo mo omo nbi ni e lo gbe se pe yo e pe ti e pe buruku lo gbo mo bi ni e se o tu je pe ara ta ma gbo mo se pe ta ara ma bu ma so omo gende olohun to ti ni yawo to ti nomo o n gbe sepe o gbe awon family yawo o gbe baba yawo iya yawo sepe awon family yawo omokunrin yawo sola yen won try olohun de ma saanu sola yen tori anu e se mi e bo se n soro laaro yi bo se n soro to mo o n ba soro ile iya ogba eh emi oru eleri o olohun ma so ni re sola o gbogbo bi ti iye ti mu e lo gbogbo wa to ni o wu pe alajale ni e olohun lojo ni ayo e mo te mo pe igba to ti ko nigeria ni si mo mo pe gbo awon to to je ko mo tori tru e lo fi ma won efele gbogbo awon to je ko mo pe e le jo se mo olohun aso na ni rere eleyi o nse ya eleyi o nse ya mo de mo pe ki nse ju e nkan to de lo ni ko wa wo hun nkan to nse ehun lo fa sugbon to je pe o nse ni koro ni ti o ngwa se Facebook ni e ba tu da Facebook don gbe wa eyin oni o da eyin temi e se mo dupe o a tun ma ira ni ojo Saturday fun eyin te ba kokko ma wo mi lori video e ba mi subscribe e ba mi subscribe aye ma da o te ba ti ni te subscribe e owo yen ni fi gbo mo si ire bayi lori ju owo ri ire loju ma ma ri gbogbo eyin te ni fe gbogbo eyin te n pe mi atete n fun mi ni ise te n wo pe ah ka ma ma wa ma gbe gba bara lori Facebook lo social media yin te n saanu wa te n fun wa ni se atayin te promise wa pe to ma fun wa ni se atayin te n pe wa ni seju iseju te n gbadura fun mi lagbara olohun ire anu ko ni ko lodo de yin ire ati anu ko ni file yin sile e ba le fi pe fun mi ni se abe fe ba mi so won kan mi e pe mi number mi ni 08022111530 08022111530 e se mo dupe o dabo.